or terms and expressions that portray HIV as a death sentence or associate such with immorality. The statement also stressed the importance of accuracy, factual reporting, and up-to-date information, especially on HIV prevention, testing, and care. It urged media establishments to collaborate with the Oyo State Agency for the Control of AIDS, OISACA, and the State Ministry of Health to disseminate accurate information on HIV, noting that it is also important to emphasize that HIV is a manageable health condition and not a hopeless situation. The statement further listed media-related prohibitions under the 2016 Oyo State HIV/AIDS Anti-Discrimination and Stigma Law to include use of derogatory or stigmatizing language, disclosure of information relating to HIV status of individuals without consent or denial of benefits, rights, or access to public facilities due to HIV status. Violation of the law, according to the statement, attracts fines of 250,000 naira for individuals, 500,000 naira for organizations, or a jail term of not less than 1 year. To foster unity among traditional rulers and drive rapid development in Oluyole local government, Chairman Asiwaju Akeem Olatunji has formally inaugurated the construction of Mini Mako at the Council Secretariat Idianyere, Ibadan. The groundbreaking ceremony was attended by traditional rulers, distinguished individuals, and dignitaries from various walks of life. BCOS reporter Olamiposi Shola has the details. The groundbreaking ceremony of the Mini Mako construction project marked another commitment by the Asiwaju Akeem Olatunji-led administration in Oluyole local government to drive much-needed development within the council area. The event saw a diverse range of prominent figures, including political leaders, traditional rulers, community stakeholders, and residents, who gathered to commemorate a pivotal moment in Oluyole's developmental trajectory. The chairman of Oluyole Traditional Council and Asepa Olubadan of Ibadan Land, Oba Hamidu Ajibade, led the traditional institution at the event, praising the council boards for yielding to the recommendation of the Oluyole Traditional Council to build the Mini Mako Hall, calling it an unprecedented gesture that has restored the pride of Obas and Bales in the area. He appealed to all political and traditional stakeholders to rally behind the chairman and ensure the success of his administration in line with its mandate. The Commissioner for Local Government and Chieftaincy Matters, Honorable Ademola Ojo, commended Olatunji for his visionary leadership and practical approach to governance, which he linked to Governor Seyi Makinde's administration style. At the prototype unveiling, Engineer Akeem Olatunji depicted the project as a historic and legacy initiative that will serve as a cultural and administrative hub for the Oluyole Traditional Council. The council chairman promised to continue to key into the agenda of Governor Seyi Makinde administration, especially in Oluyole local government, for the advancement of the council area. Our traditional rulers, they are royal fathers. They deserve royalty in the way we treat them. So that's why we now decide that they can't just be holding their meeting just in any places. They need a sacred place that we need to provide for them. And this is going to be the centenary celebration of the Mako Hall. That's why we say, okay, if it happens 100 years ago, why not repeating it this time around? So that we can be able to reproduce, replicate, and such a noble edifice here in Oluyole. So it's going to be generating revenue.
The event also witnessed strong political backing from influential figures, including Honorable Bimbo Adekambi, Chairman Ibadan Airport Upgrade Committee, Honorable Said Akin-Adefijabi, Chief Adegoga Adegboyega, and Engineer Abdul-Jalil Adanla. Several of these dignitaries provided financial support for the construction of the Mini Mokpo Hall, which Olatunji described as a symbolic bridge between history and future of Oluyole, Olamiposi Ishola. BCOS News. Trial inmates have walked to freedom from the Oyo Custodial Center, Abolongo, following the compassionate gesture of the Oyo State's Chief Judge, Justice Iyabo Yerima. The inmates were released after a thorough review of their records during the Chief Judge's visitation to the center. Our reporter, Olamide Owolabi, has the details. In continuation of efforts to decongest correctional facilities in Oyo State, the State Judiciary, under the leadership of the Chief Judge, Honorable Justice Iyabo Yerima, visited Abolongo Custodial Center, Oyo, for the third time this year as another 83 inmates were granted freedom. The release was granted on various grounds, including health conditions, non-capital or bailable offences for inmates awaiting trial who have spent over 4 months in custody, and those who have spent more than duration of conviction if eventually sentenced. Some of the released inmates were previously charged with offences such as rape, murder, kidnapping, and stealing, among others. In her address, the Chief Judge, represented by Justice Ladimon Akintola, noted that with the nation's growing population, crime rates are rising faster than the available correctional facilities, hence the need for continuous decongestion. He advised the pardoned inmates not to take the privilege for granted, but to see it as an opportunity to start afresh and live responsibly. This place lives up to its billing as a correctional center, because I doubt if any one of you will want to make the mistake of landing here again. The excitement with which you welcome the exercise of the show of mercy on you when we order you to be released gives us the impression that if you had your choice, you will never want to return here. In his welcome remarks, the Controller of Corrections in Oyo State, Ayola Okpadeji, represented by Kayode Odewumi, appreciated the Chief Judge for her consistent efforts towards decongesting the correctional centers. He noted that the exercise would enable inmates with health challenges receive better medical attention and also help in proper classification of the remaining inmates. Let me start by appreciating your efforts for what you did yesterday at the Custodial Center. I even thank you again to consider the rejected ones according to what public start them to be. But you see them as human beings like us, and you take your efforts to give them humane treatment. A total of 19 inmates were released on health grants, while 64 others regained their freedom on various other grants. Olamide Owolabi, BCOS News. An ally of the state governor and founder, Omituntun Benedict Forum, Chief Benedict Akika, has organized the Maulud Nabi program as a way of creating an atmosphere of love and tolerance and adherence of Islam and Christianity. The event, which gathered members of various artisan and social groups, was attended by faithful and leaders of the People's Democratic Party, PDP, in Akinyele and Lagelu local government areas. Staff reporter Adebayo Abdurrafi was at the Delight Estate, Idiakwe, Olorunda-Aba, Ibadan venue of the event to bring the details. As a gathering to promote harmonious relationship among adherents of diverse faith backgrounds. Chief Akika said the Maulid Nabi, like others, are aimed at preaching tolerance of faiths.
ẹlẹ́kẹfà Ramadan lẹ́jọ́ tá máa ṣe lélẹ̀ ṣùgbọ́n àwọn òpin ó dáa ká tún máa ṣe ọjọ́ bí ànábì ẹgbọ́n náà tóbi. Allahu Akbar. The guest lecturer, Sheikh Ahmad Labib, popularly known as Babalagbaji, said as a Christian, Chief Akika has impacted Islam in several positive ways, especially through the construction of mosques and pilgrimage sponsorship to Saudi Arabia. Sheikh Labib eulogized the large art displayed by Chief Benedict Akika, noting that his gesture is in line with religious tolerance as preached by Prophet Muhammad, who is being celebrated. Tírú àkàbà pé mẹ́ta nínú ìlú kan, ìlú yẹn ó gbàgbé ebi, á gbàgbé ìnira, Ọlọ́run kó jọ kó dákun, wọ́n jẹ́ kí Akíkà kó kú láéláé, ìfẹ́ àtìbẹ̀rù Ọlọ́run la fi lè lo Nàìjíríà yìí tó fi lọ bó ṣe yẹ kó lọ, ká dẹ̀ máa tẹ̀lé ìlànà t'Ọlọ́run bá sọ, tá a bá lo Kùránì, ká lo Báíbù. Earlier, in a welcome remark, the chairman, Lagelu local government, Mr. Kamaruddin Mudashir, commended the initiator of the Maulud Nabi program, who is also the Agbakin of Olorundaba, describing his gesture as a way of seeking Allah's benevolence on humanity. Agbakin Olorunda Mayegun of Akobo land tí ó fi ẹ̀mí dáadáa sí lọ́kàn láti ro irú eléyìí wàláì ọba tó yẹ kí èèyàn máa dúpẹ́ fún lórí ayé wọn ni. Also delivering a lecture, a teenage preacher, Habib Adelodun, noted that Prophet Muhammad was a compassionate leader whose life is worthy of emulation, stressing that the event is a lesson for Nigerians to embrace peaceful and harmonious relationship irrespective of beliefs. The chief imam of Ibadan land, Sheikh Abdulgani Agbotomakikere, was represented by Magaji Ismaili Tamaya as he led other alfas in attendance in offering prayers for the Oyo State Governor, Engineer Seyi Makinde, and the initiator of the event. The event featured recitation from the Holy Quran, chanting of praises of Prophet Muhammad, and dancing to Islamic music by the members of the Omitutu Benedict Forum. The Olorunda of Olorundaba, Oba Samuel Folarin, led traditional rulers in attendance. The Turaki Adini of Oyo State, Magaji Abdul Jalil Adanla, member representing Ibadan Northwest 1 in the State Assembly, Honorable Dahoud Olalere, the Imam Omitutu Foundation, Sheikh Abdul Majid Lanose, immediate past PDP women leader in Oyo State, Alhaja Wulemot Ibitoye, were among eminent personalities who graced the occasion. Adebayo Abdurrafi, BCOS News. You can watch us on GoTV channel 134 and channel 113 on Star Times. Now, before I go, contribute your quota to move Oyo State forward. That was Oyo State today. Thank you for watching. Good afternoon. wọ̀kú lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣe mọ́ dára rẹ̀ láàmú sọ pé òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀rún ìlú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi tọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe ẹ torí agbègbè àgbáyé kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 091 58 70 3300 lórí agbègbè WhatsApp.
ẹ káàsán mo kí wa kúṣẹ́ látàárọ̀ ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ Adébùkọ́lá Akíntádé òní orúkọ tèmi. Ìjọba ìpínlẹ̀ ti ṣàtẹnumọ́ ìdí tó fi yẹ kí àwọn iléeṣẹ́ ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ kó tẹ̀lé abala òfin tọdún 2026 tó sọ nípa ìlànà àtẹ̀lé fún gbígbé ìròyìn tó yẹ jáde nípa àwọn èèyàn tó ní àrùn AIDS àti kòkòrò rẹ̀, gbígbé àwọn ètò tó jẹ mọ́ wọn síta àti ohun tó yẹ nípa àwọn tí ó ní àrùn náà. Nínú àtẹ̀jáde tíjọba fi síta, wọ́n rọ àwọn iléeṣẹ́ ìròyìn láti yẹra fún lílo àwọn èdè àti ọ̀rọ̀ àlùfànṣá èyí tó tàbùkù àwọn èèyàn tó ní àrùn yìí tàbí rírí àrùn yìí gẹ́gẹ́ bí gbígba ìdájọ́ ikú. Àtẹ̀jáde yìí ṣàtẹnumọ́ pàtàkì gbígbé àwọn ìròyìn tó jẹ́ òótọ́, èyí tó ṣe déédé àti ìròyìn àtìgbàdégbà jáde nípa àwọn ọ̀nà tá a lè gbà dènà àrùn AIDS àti kòkòrò rẹ̀, ìtọ́jú àti àyẹ̀wò rẹ̀. Ó wá rọ àwọn iléeṣẹ́ ìròyìn láti ṣẹ́pọ̀ pẹ̀lú àjọ tó ń bójútó àrùn AIDS nípìnlẹ̀ Ọ̀yọ́ OISACA àti iléeṣẹ́ ètò ìlera láti máa gbé ìròyìn tó yẹ nípa àrùn yìí kí wọ́n jẹ́ kí àwọn aráàlú kó mọ̀ pé àrùn yìí gbọ́ ìtọ́jú àti pé ìrètí ń bẹ fáwọn tó bá ní àrùn náà. Àtẹ̀jáde ọ̀hún mẹ́nubà ohun tí òfin ọdún 2026 sọ nípa àrùn AIDS àti kòkòrò rẹ̀. Inú ẹ̀ta ti rí sísọ ọ̀rọ̀ tó tàbùkù àwọn tó bá ní àrùn yìí, sísọ̀rọ̀ jáde láti ṣàfihàn tó ní àrùn náà láì gba àṣẹ lọ́wọ́ onítọ̀hún, dídá ẹni tó ní àrùn yìí láwọn ẹ̀tọ́ àtàwọn àǹfààní tó tọ́ sí i. Ẹni tó bá tàpá sí òfin yìí yóò san ẹgbẹ̀rún lọ́nà ọ̀tàlérúgba ó dín mẹ́wàá náírà owó ìtanràn fún ẹnìkan ṣoṣo, nígbà tí iléeṣẹ́ ìròyìn yóò san ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún náírà gẹ́gẹ́ bí owó ìtanràn àbí kí ẹni tọ̀hún kó lọ́ọ́ fi aṣọ péńpé roko ọba fún ọdún kan gbáko. Láti jẹ́ kí ìṣọ̀kan kó múlẹ̀ láàrin àwọn ọba aláyé àti mímú ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ bá ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé, alága ìjọba ìbílẹ̀ náà Aṣíwájú Akeem Ọlátúnjí ṣe ìfilọ́lẹ̀ kíkọ́ àwòkọ́ṣe gbọ̀ngàn mọ̀pó tí wọ́n pè ní mọ̀pó kékeré sí olú iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ náà tó wà ní ìdí Ayùnrẹ́ nílùú Ìbàdàn. Àwọn ọba aláyé, àwọn ẹ̀ka àwùjọ ní tìbútòrò ilẹ̀ yìí ló péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Ìròyìn tó mú bọ̀ rèé, ẹ bá mi ká lọ. Ayẹyẹ fífi iṣẹ́ àkànṣe àwòkọ́ṣe gbọ̀ngàn mọ̀pó lélẹ̀ tí wọ́n tún pè ní mọ̀pó kékeré ló ń ṣe àfihàn ìfiraẹnijìn ìṣèjọba Aṣíwájú Akeem Ọlátúnjí múlẹ̀ níjọba ìbílẹ̀ Olúyọ̀lé kì í ṣe ìdàgbàsókè táwọn èèyàn ìjọba ìbílẹ̀ náà ń pòǹgbẹ́ fún kó lè yá kánkán lágbègbè náà. Àwọn èèkàn nílé lóko lẹ́yìn odi ló wà níkàlẹ̀ nínú ìta àtìrí àwọn aṣáájú lágbo òṣèlú, àwọn ọba aláyé, àwọn èèkàn àwùjọ àti àwọn olùgbé níjọba ìbílẹ̀ náà. Alága ìgbìmọ̀ lọ́balọ́ba níjọba ìbílẹ̀ Olúyọ̀lé Ọba Hamidu Ajibade àti Aṣípò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ló léwájú àwọn orí adé ọ̀run lẹ̀kẹ̀ níbi ayẹyẹ ọ̀hún. Wọ́n kàn sára sí alága kánsù náà bó ṣe ṣàmúlò àbá tí ìgbìmọ̀ lọ́balọ́ba ní Olúyọ̀lé mú wá nípa kíkọ́ àwòkọ́ṣe gbọ̀ngàn mọ̀pó tá a mọ̀ sí mọ̀pó kékeré. Wọ́n ní ọwọ́ rẹ̀ yìí ti dá iyì àti ògo àwọn ọba àti baálẹ̀ padà lágbègbè náà. Wọ́n pàrọwà sí àwọn olóṣèlú àti àwọn èèkàn tọ́rọ̀ àwọn baálẹ̀ gbèrú láti ṣùgbọ́n alága ìjọba ìbílẹ̀ náà fún àṣeyọrí ìṣàkóso ìṣèjọba rẹ̀. Gbogbo ẹ̀yà ará Olúyọ̀lé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni a rí tó jẹ́ pé à ń dá sí. Ilé ìta tó wá fẹ́ ṣe ẹ bá ní fi ọwọ́ ti alága wa lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run gbogbo wa náà lájọ wá sí inú ilé yìí padà. Kọmíṣánná fọ́rọ̀ ìjọba àbílẹ̀ àtòyè jíjẹ Ọ̀gbẹ́ni Adémọ́lá Òjó gbóṣùbàràǹdẹ̀ fún ojúnú Aṣíwájú Ọlátúnjí àti ìlànà ìṣèjọba rẹ̀ tó ní kò yàtọ̀ sí ìlànà ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé. Nígbà tó ń ṣe aṣọ lójú àwòkọ́ṣe gbọ̀ngàn mọ̀pó kékeré náà, onímọ̀ ẹ̀rọ Akeem Ọlátúnjí ní iṣẹ́ àkànṣe yìí jẹ́ mọ́nìgbàgbé nínú ìtàn tó sì yááyì gbà. Ó
ó ní ojú inú yìí ni yóò wúlò fún ṣíṣe àgbélárugẹ àṣà àti ìlànà ìṣàkóso fún ìgbìmọ̀ àwọn ọba aláyé níjọba àbílẹ̀ Olúyọ̀lé. Alága ìjọba àbílẹ̀ náà ṣèlérí láti tẹpẹlẹ mọ́ ìlànà ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé pàápàá níjọba àbílẹ̀ Olúyọ̀lé fún ìlọsíwájú ìjọba àbílẹ̀ náà. A fẹ́ káwọn lọ́balọ́ba wa ìbálẹ̀ wa àbálẹ̀ wa láti máa kàn ṣe pàdé káàkiri ẹni ọ̀wọ̀ ni wọ́n ẹni àyẹ́sí ni wọ́n ní wọ́n ẹni ọlá ni wọ́n wọn náà láti wípé ibi tí ó jẹ́ ibi ọ̀wọ̀ òun la gbọ́dọ̀ ṣe ìlétò fún wọn. And that is what I should wípé 100 years ago ni wọ́n kọ́ máa pọ̀ tó jẹ́ pàwọn èèyàn ló kọ́ kí ló dé táwa èèyàn náà táà lè ṣerú nǹkan báyìí náà fún àwọn èèyàn wa. A lè rí pé Ìbàdàn South West local government ti ṣerú ẹ̀ so bẹ̀tí wá bọ́ sí 100 so wáì táwa náà lè ṣe òun la fi wípé ẹ jẹ́ ká ṣerú nǹkan báyìí. Àwọn ìkànnì àgbò òṣèlú nínú ètò àtìrí ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí alága àgbìmọ̀ tó mú àgbéga bá pápákọ̀ òfurufú Ìbàdàn ọ̀gbẹ́ni Saheed Akin Adéfìjàbí olóyè Adégòkè Adégbóyèga àti onímọ̀ ẹ̀rọ Abdul-Jalil Adánlá náà gbẹ̀yìn níbẹ̀. Àwọn ìkànnì tó péjú síbẹ̀ ṣe àtìlẹ́yìn owó fún kíkọ́ àwòkọ́ṣe gbọ̀ngàn mọ̀pọ̀ kékeré èyí tí aṣíwájú Ọlátúnjí ṣàpèjúwe gẹ́gẹ́ bí èyí tó lápẹẹrẹ nínú ìtàn àti ọjọ́ iwájú ìjọba àbílẹ̀ Olúyọ̀lé. Adébùkọ́lá Akíntádé ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Èèyàn 23 tí wọ́n dúró de ìgbẹ́jọ́ wọn ni wọ́n ti rí òmìnira wọn gbà ní ibùdó àtúnirọ̀ Abolongo bí adájọ́ àgbà nípìnlẹ̀ adájọ́ Ìyábọ̀ Yẹ̀rímà ṣe ṣíjú àánú wò wọ́n. Àwọn ẹlẹ́wọ̀n yìí ni wọ́n tú sílẹ̀ kí wọ́n máa lọ lálàáfíà lẹ́yìn tí wọ́n ṣe àgbéyẹ̀wò ìwé àkọọ́lẹ̀ ẹjọ́ wọn lẹ́nu àbẹ̀wò tí adájọ́ náà ṣe. Akọ̀ròyìn wa Ọlámídé Olúwọlábí wà ń bẹ ìròyìn tó kù rèé lẹ́nu Ayọ̀rìndé Ọlágòkè. Ní ìtẹ̀síwájú ayan rẹ̀ láti mú àdínkù bá àkúfàyà àwọn èèyàn tó wà láwọn ibùdó òtúnirọ̀ tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ka ètò ìdájọ́ nípínlẹ̀ yìí lábẹ́ ìdarí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ onídàájọ́ Ìyábọ̀ Yẹ̀rímà ṣàbẹ̀wò sí ibùdó ìtúnirọ̀ tí ó wà ní Abolongo nílùú Ọ̀yọ́ fún ìgbà kẹta nínú ọdún yìí pẹ̀lú bí ó tún ṣe ṣíjú àánú wo àwọn ẹlẹ́wọ̀n 73. Àwọn tí wọ́n ṣíjú àánú wò náà ló jẹ́ nítorí àwọn oríṣiríṣi àwọn nǹkan lára rẹ̀ ní ìlera wọn àwọn ẹ̀sùn tí ò lágbára jù àwọn tó ń dúró de ìdájọ́ ṣùgbọ́n tí wọ́n ti lò kọjá oṣù 4 nínú àhámọ́ náà àti àwọn tí wọ́n ti lò kọjá àsìkò tó yẹ kí wọ́n lò kódà tí wọ́n bá dájọ́ ẹ̀wọ̀n fún wọn. Lára àwọn tí wọ́n rí ojú àánú adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ gbà ni wọ́n fa àwọn ẹ̀sùn bíi ìfipábánilòpọ̀ ìpànìyàn ìjínigbé àti olè jíjà tí ó fi mọ́ àwọn ẹ̀sùn mìíràn kan. Nínú ọ̀rọ̀ rẹ̀ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ ẹni tí onídàájọ́ Ládìran Akíntọ́lá ṣojú fún wòye pé pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà ìwà ọ̀daràn náà lórílẹ̀‐èdè Nàìjíríà ń pọ̀ bẹ́ẹ̀ sì ni ibùdó ìtúnirọ̀ tí ó wà nílẹ̀ yìí kò lè gbà wọ́n mọ́. Ìdí sì nìyí tí wọ́n fi gbọ́dọ̀ máa mú àdínkù bá àwọn èèyàn tó wà láwọn ibùdó ìtúnirọ̀ yíkalẹ̀ yìí. Ó rọ àwọn tí wọ́n ṣíjú àánú wò náà láti lo àǹfààní àti àánú tí wọ́n rí gbà náà dáadáa kí wọ́n sì tún rí bí àǹfààní mìíràn láti bẹ̀rẹ̀ ìgbésí ayé ọ̀tun. Ọ̀tẹ̀ bá rántí wípé kì í ṣe gbogbo àwọn tí wọ́n pe orúkọ wọn níwájú wa lónírú orí ọ̀fẹ́ tẹ̀yìn nìyí Ọlọ́run ka ọ̀yẹ̀ lónìí má wàá fi orí ọ̀fẹ́ náà wọlé o má sọ pé ẹnu Ọlọ́run ń wo Ọlọ́run tó ka ọ̀yẹ̀ láti tú ọ sílẹ̀ nínú àhámọ́ yìí máa fi ọpẹ́ máa fi ìyìn máa fi ògo fún lóòrèkóòrè sa ipá rẹ látòlù pinnu lọ́kàn rẹ pé mo fẹ́ ṣoríire Ọlọ́run ó sì ràn ọ́ lọ́wọ́ láti ṣoríire. Nínú ọ̀rọ̀ kíni káàbọ̀ rẹ̀ adarí àwọn ibùdó òtúnirọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Káyọ̀dé Ọ̀pádèjì ẹni tí ọ̀gbẹ́ni Káyọ̀dé Ọ̀dẹ́wùmí ṣojú fún dúpẹ́ lọ́wọ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ fún àyàn rẹ̀ láti jẹ́ kí àwọn ibùdó náà fà. Ó jẹ́ kí ó di mímọ̀ pé ìgbésẹ̀ náà yóò fún àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ní ìpèníjà nípa ètò ìlera ara wọn láǹfààní láti tọ́jú ara wọn. Bákan náà yóò tó jẹ́ kí ààtò tó péye kó wà fáwọn tó kù níbùdó ọ̀hún. ọgbà àtúnṣe ṣe ẹ̀rí pé nǹkan wá sí lẹ́yìn ara kẹfẹ́ ká máa ṣe bí oṣù mẹ́ta báwo ọgbà ẹ̀ sìn ó ti rí àwọn tó wà lẹ́yìn ọkọ̀ ọjà yìí tó yẹ kó wà lẹ́yìn jẹ́ kó rọrùn fún àwọn àtàǹṣe ń bẹ̀ pẹ̀lú tó ń ṣe lẹ́yìn ìsìn
á tún fún wa ní àǹfààní àti ìrọ̀rùn láti bójútó àwọn tí ó ṣẹ́kù. àpapọ̀ àwọn èèyàn 19 ni wọ́n rí àánú gbà nítorí ọ̀rọ̀ ìlera wọn nígbà tí àwọn 64 sì gba ìtúsílẹ̀ nítorí àwọn nǹkan míì. Ayọ̀rìndé Ọlágòkè ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. alátìlẹyìn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ omi tuntun olóyè Benedict Akika ṣètò ọjọ́ bíi ànábì Maulud Nabi gẹ́gẹ́ bí ọ̀nà láti fẹsẹ̀ ìfi ààyè ẹ̀sìn gbára ẹni múlẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn Islam àti àwọn ọmọlẹ́yìn Kristi. Èyí ló jẹyọ nígbà tí àwọn oníṣẹ́ ọwọ́ àti oníkọ̀jìkọ̀ péjú síbi ètò náà. Bẹ́ẹ̀ náà ni àwọn aṣáájú lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party PDP níjọba àbílẹ̀ Akínyẹlé àti Lágelú náà kò gbẹ́yìn bẹ́ẹ̀. Akọ̀ròyìn Adébáyọ̀ Abdulrafi wà ní ilégbèé Delight Ìdí Apẹ Ọlọ́run Dáàbà nìbàdàn níbi tí ayẹyẹ náà ti wáyé. Ìròyìn tó mú bọ̀ rèé, ẹ bá mi ká lọ. Ayẹyẹ ọjọ́ bíi àná bíi àkọ́kọ́ ọrú rẹ̀ ó ní àfikún àwọn ètò gbogbo lágbọn ti ẹ̀sìn Islam àti ìdánilẹ́kọ̀ọ́ èyí tí ó máa ń ṣe lọ́dọọdún tó tún wá wáyé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Ó ní olùdásílẹ̀ ìpéjọpọ̀ omi tuntun olóyè Benedict Akika tún ṣe àgbékalẹ̀ rẹ̀. Yàtọ̀ fún pé ìkórajọpọ̀ yóò ṣe àmúgbòrò àjọṣepọ̀ láàrin onírúurú ẹ̀sìn, olóyè Akika ní ayẹyẹ Maulud Nabi tún jẹ́ ọ̀nà láti fọn rere ìfaradà láti fi ààyè ẹ̀sìn bára ẹni. Ramadan lẹ́kọ̀ọ́ la máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹlẹ́kẹfà Ramadan lẹ́kọ̀ọ́ la máa ṣe nílé ṣùgbọ́n ò pé ó dáa ká tún máa ṣe ọjọ́ bí ànábì ẹgbọ́n náà tóbi. Allahu Akbar. Olùdánilẹ́kọ̀ọ́ Sheikh Ahmad Labib tí gbogbo èèyàn mọ̀ sí Baba Lágbàjì ní olóyè Akika tó jẹ́ Kìrìsìtẹ́nì tí kópa tó gíríkì nínú ẹ̀sìn Islam nípa kíkọ́ mọ́ṣáláṣí àti ṣíṣe onígbọ̀wọ́ àwọn èèyàn lọ sí Saudi Arabia. Sheikh Labib mọrírì ẹ̀mí ìfẹ́ tí olóyè Benedict Akika tó ń ṣe àfihàn rẹ̀. Ó ní ọwọ́ rẹ̀ yìí ló wà ní ìbámu pẹ̀lú fífi ààyè ẹ̀sìn gbára ẹni gẹ́gẹ́ bí Ànábì Muhammad ti fi ṣe wáàsí. Sírò àkàrà pé 3 nínú ìlú kan, ìlú yẹn ó gbàgbé ebi á gbàgbé ìnira. Ọlọ́run kó jọ kó dákun wọ́n jẹ́ kí Akíkà kó kú láéláé. Ìfẹ́ àtìbẹ̀rù Ọlọ́run láfi lè lo Nàìjíríà yìí tó fi lọ bó ṣe yẹ kó lọ kádẹ̀ mọ́ tẹ̀lé ìlànà tọ́lọ́run bá sọ. Tá a bá lo Kùránì ká lo Báíbù. Ṣáájú náà ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ alága ìjọba àbílẹ̀ Lágelú ọ̀gbẹ́ni Kamarudin Mudashiru kan sára sí ẹni tó ṣàtọ́kùn ayẹyẹ ọjọ́ bíi ànábì tó tún jẹ́ àgbà Akin Ọlọ́run Dáàbá. Ó ṣàpèjúwe ọwọ́ rẹ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀nà láti wọ ojú rẹ̀ Allah fún ìṣiṣẹ́sìn ọmọnìyàn. Àgbà kí Ọlọ́run dá Máyégún of Àkóbọ̀ land tí ó fi ẹ̀mí dáadáa sí lọ́kàn láti ro irú eléyìí wàláì ọba tó yẹ kí ọmọ dúpẹ́ fún lórí ayé wọn ni. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tó gbé kalẹ̀, Habib Adelodun ní Ànábì Muhammad jẹ́ aṣáájú tó dára tí ìgbé ayé rẹ̀ tó wà àwòkọ́ṣe. Ó ṣàtẹnumọ́ rẹ̀ pé ayẹyẹ yìí jẹ́ ẹ̀kọ́ ńlá fún àwọn ọmọ orílẹ̀-èdè láti máa gba àlàáfíà láàyè àti níní àjọṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú onírúurú ẹ̀sìn tó ń bẹ láàrin àwùjọ láì fi ti ẹ̀sìn tí kò wá ń ṣe. Ìmáàmù ilẹ̀ Ìbàdàn Sheikh Abdulgani agbọ́tọmọ kékeré ẹni tí Mọ́gàjí Ismail Tamaya ṣojú fún ló léwájú àwọn àáfàá tó wà níkàlẹ̀ nínú àdúrà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti ẹni tó ṣe nígbọ̀wọ́ ètò yìí. Lára tó wáyé níbẹ̀ ni àyọkẹ́ nínú Al-Qur'an táwọn ọmọ ẹgbẹ́ omi tuntun Benedict sì tún fi ẹsẹ̀ rajó. Ọlọ́run Dáàbá ọba Samuel Fọlárìn ló léwájú àwọn baálẹ̀ tó wà níkàlẹ̀. Turaki àdínì ìpínlẹ̀ Ọ̀yọ́ Mọ́gàjí Abdul Adanla aṣojú ilé aṣòfin láti ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn
àríwá ìbàdàn kínní daoud ọlálérè àti ọ̀gbẹ́ni abdulmojid lánàṣẹ náà wà níkàlẹ̀ àṣáájú tẹ́lẹ̀ fáwọn obìnrin lẹ́gbẹ́ ìṣèlú pdp nípínlẹ̀ ọ̀yọ́ alhaji awulemọ tìbítóyè àti àwọn èèkàn mìíràn náà gbẹ̀yìn níbi ayẹyẹ alárinrin yìí. Adébùkọ́lá Akíntádé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. tó kò jẹ́bi tá a rí mọ́ lórí ìròyìn ìpínlẹ̀ fún tòní àkójọpọ̀ ròyìn di aago 8 àbọ̀ àṣálẹ́ títí gbà náà mo kí wàá pé ẹ kú kalẹ̀. It's here. Hello, Mr. Right Season 3 is back and better. This is our goal to match